mo ki eyin ti wa oruko mi ni Babatunde Usman ti gbogbo eyan mo si Okele e wo eyin ti wa ni oke okun ni Nigeria ni all over the world te ni fe wa te ni fe entertainment mo fe fi asiko yi so fun yin pe e lo ba wa subscribe si Obelawo TV e fe mo nipa asa ni nipa ise ni gbogbo nkan to wa ni entertainment patapata Obelawo TV subscribe and like we thank you later. Thank you.